Queen láàfin apèdè àrà mo tútù dé sí gbàgede. Ire lójú owó rí o, àlàáfíà àti ìdùnnú ni mo tún rí lọ́jọ́ tòní o. Nítorí wípé Mrs. Bímbọ́ Ọlọ́run jù bẹ́ẹ̀ èké ọmọjà, ìyá mi ọlọ́dún okú ọdún òní o. Queen láàfin mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba rẹ tó dá ọ sí wípé ojú rẹ tún rọ́dún o. Ọmọjà o, obìnrin takuntakun, okú ọdún òní okú ìyèdún, máa báṣẹ́ rẹ lọ, máa tẹ̀síwájú nínú iṣẹ́ rere tó ń ṣe. Mrs. Bímbọ́ Ọlọ́run jù bẹ́ẹ̀ ọmọjà, ọba mi òkè ń bẹ lẹ́yìn rẹ wò ó, máa dámú sòkó mọ́ jókòó mọ́ yọ̀. Dákun bá mi gbọ́wọ́ ijó gẹ́ngẹ́ òye, torí òjòjò oníṣòwò kó mọ̀ ọ̀nà jà kókó kó lára tá a lè. Màá mi o, ikú kórí ọbẹ̀ tẹ́ o, àrùn kórí ọbẹ̀ tẹ́ o, igba ọdún ọgbọ̀n ọdún lónìí, pírílólógójì kókó kó lára tá a lè. Ọmọjà o, ó yẹ kí n délé bàbá rẹ, Òṣì Èkìtì ní í ṣe lé bàbá rẹ. Ọmọ Òṣì ọ̀rọ̀ nílé o, lẹ́bí Ìjẹ̀mú ní í ṣe lé bàbá rẹ. Ọmọ Elébùdú kò wẹ́ríwẹ́ra kan gbàgbé àkúngbésí lọ́rùn. Ọmọ Àkọ́lọ́ṣọ́ àjèjì kẹwẹ́sẹ̀, àjòjì kò bá wẹsẹ̀ níbẹ̀ ó dẹni ẹbọra. Omi kẹtẹ́mẹ̀ ilérú o, tàbá rẹ lérú làbàtà. Àtànà ní í ṣerú Àkọ́lọ́ṣọ́ omi àbájẹmọ́. Ọmọ ẹ̀pà tó rọ́bọ nífò, ọmọ orógbó àjíròsùn ẹ̀lá. Ìyá mi ọmọjà, kó o gbọ́ bí olúgbó ti ń gbọ́ o, kó o gbọ́ bí olúgbó ti gbò. Gbogbo ẹbí ọ̀rẹ́ o, ojúlùmọ̀ náà ní ìmọ̀ kí ọ dáadáa. Àwọn ọmọ rẹ tọ́lọ́wọ́n bá fi ṣèkẹ́ṣẹ́gẹ́ rẹ, wọ́n ní ń kí ọ wípé ó káre abiyamọ mọ̀já gbọ́rọ̀gbọ́rọ̀. Bó o bá ṣèyí tó o, kó o tún ṣèmí sí nínú owó ọlá àìkú tí ń ṣe ìbàlẹ̀ ọ̀rọ̀. Bàbá wọn béèrè wípé tọ́lá kéwì àrà tí ń pèdè àrà, ọmọ ní pọ́nrí ìyẹyẹ ọmọ rẹ Queen láàfin ló ń kí ọ wípé igba ọdún láyé ọjọ́ kan ṣoṣo ni. Queen láàfin lèmi ń jẹ́ o, ẹ dákun ẹ pè wá káwọ́ bá yín gbá yẹyẹ yín lárugẹ.